láàmọ́káwà sójú rí. Òótọ́ ẹ̀ká ṣe mọ̀. A ní púrógírámù kúnlẹ̀ láàmọ́káwà kí ojúmọ́ látàtò pàápẹ́ ṣe tẹ́lẹ̀. Báàmí àyíkájọ́ ọkùnrin tì lẹ́kún kalẹ̀ kébékébé. Iṣẹ́ bẹ́ẹ̀ náà sílẹ̀ fún ó. Báàmí kọrin tì kébékébé. Ẹ̀yà tí bàbá Dr. Sikiru Kẹ́hìndé Balógun of blessed memory. Ọlọ́run bàbá fún gan. Ìwọ́n bí wọ́n náà ojúkọ̀ àṣẹ ojúmọ́. Ó ti dáná. Ẹ̀yìn tó bí ìsílẹ̀ ìbá jẹ́ owó ṣe pọ̀. Báyìí ẹ̀yìn akọ́ ti gbẹ́gbẹ́gbẹ́. Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́. Gbogbo ẹ̀yin orin fújì pátápátá. Látọ̀rí pírẹ́sìdẹ̀ntì wa. Ẹ̀sìn tó sẹ́sẹ́ sọ mi kò lọ títí tẹ́lẹ̀. Fẹ́mú gọ́gàn tí wọ́n dá mẹ́ta. Àtẹ̀wọ́n fújì tẹ́wà ọ̀la bákàbà ṣe ṣe àdúgbò. Àtẹ̀yìn tẹ́wà ó. Ẹ̀yin tẹ́tẹ́ nínú ọba. Ẹ̀yin tẹ́ra ẹ̀wọ̀n máa ṣe ṣe àdúgbò. Ẹ̀yin tẹ́wà bákàbà tó mú ilé ṣe. Ẹ̀kọ́ wá sí ìrìnàjò. Ṣàlèrí níbi àbájá ṣòwò síbò. Ṣòwò síbò. Ṣàlèrí bẹ́ẹ̀ orílẹ̀-èdè àìké níbí. Ọmọ ṣùwà bẹ́ẹ̀ múlẹ̀ àbájá àbàṣẹ máa sọ fún ọmọ bọ́ sí. Ẹ̀gbọ́n ọmọ sí máa wọ̀ lánàá. Ẹ̀ṣẹ́ ọ̀rẹ́ ni aláwọ̀ káàkiri sọ̀rọ̀ ṣẹ̀gbé. Bàbá owó ẹ̀ṣọ́ wa. Súlẹ̀ mọ́nà wà jù àti wẹ́rẹ́. Bàbá owó ní ẹ̀wọ̀n ọjọ́ spirit. The marshal, you shall go out to your husband. Now it's a bird. Every minute for the man, you might have a wallet. If you don't want to come out, so you are a book. Last in 1998, I just share appreciation on the puzzle. 2001. Àjọṣe fújì generation ní bàtò ojúwọ́. Ẹ máa kọdún ẹkúnlẹ̀ láàbákà wà tó kúlẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ ni lẹ́yìn ìgbọ́nà àti owó tó fẹ́.